Good morning. Good morning. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Good afternoon. Good afternoon. Ẹ káàsán. Ẹ káàsán. Good evening. Good evening. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́. Good evening. Good evening. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Do you know the difference between ẹ kúrọ̀lẹ́ àti ẹ káalẹ́? That is because ẹ kúrọ̀lẹ́ is earlier than ẹ káalẹ́ and ẹ káalẹ́ is later than ẹ kúrọ̀lẹ́. So, good night. Good night. Ó dàárọ̀. Ó dàárọ̀. Good night. Good night. Ó dàárọ̀. Ó dàárọ̀. Tó bá fẹ́ lọ sùn ní ìsinyìí, kí ni wàá sọ fún mi? Ó dàárọ̀ màmí. Ó dàárọ̀ màmí, pàtẹ́wọ́ fún rẹ. Goodbye. Goodbye. Bye. Bye. I'll see you soon. I'll see you soon. Ó dàbọ̀. Ó dàbọ̀. Tó bá ń lọ sí school, tó bá ní, màmí, Ó dàbọ̀ màmí. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. If you want to say ó dàbọ̀ to your brother, what do you say? Ó dàbọ̀ Tọ́míwá. Tàbí ó dàbọ̀ daddy. Ó dàbọ̀ daddy. Ó dàbọ̀ màmí. Ó dàbọ̀ Dèjì. Welcome back. Welcome back. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Welcome back. Welcome back. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. How are you? How are you? Báwo ni? Báwo ni? How are you? How are you? Báwo ni? Báwo ni? Tí àbúrò ẹ bá dé láti school, tó bá fẹ́ sọ pé how are you ní Yorùbá, báwo wáyé sọ? Báwo ni? Wà kọ́ ni? Báwo ni? Báwo ni Tọ́míwá? See you later. See you later. Ó dìgbà. Ó dìgbà. Tó bá fẹ́ sọ ó dìgbà síyàn, a jẹ́ wípé ẹni yẹn ò ní rẹ́ni yẹn very soon. Do you understand what I mean? Mm-hmm. So, you could say ó dìgbà to someone who you are not going to see maybe in the next couple of weeks. Okay? So, you could say ó dìgbà. Okay. Ó dìgbà, Mama. See you later. Is that okay? Yeah. So, yeah. I want you to make a sentence with good morning in Yoruba. Okay. Mommy, ẹ káàárọ̀. Daddy, ẹ káàárọ̀. Pàtẹ́wọ́ fún rẹ. Èyí nǹkan. Grandma, ẹ káàsán. Grandpa, ẹ káàsán. Pàtẹ́wọ́ fún rẹ. Èyí nǹkan. Ẹ kúrọ̀lẹ́. Mommy, ẹ kúrọ̀lẹ́. Daddy. Pàtẹ́wọ́ fún rẹ. Èyí nǹkan. Ẹ káalẹ́ Tọ́míwá. Okay. So when you say ekale, that means the person is older than you. If you wanted to say good evening to Tomiwa in Yoruba, you say kale. Kale, just say kale Tomiwa, okay? Okay. Ẹ káalẹ́ Daddy. Mm-hmm. Ẹ káalẹ́ Grandpa. Báwo wá ṣe kí Tomiwa ń pé good evening? Kálẹ́ Tomiwa. Tó bá ń lọ sí school, báwo wá yé kí mi? Ó dàbọ̀ màámi. Ó dàbọ̀ o màámi. Tí n bá dé láti ibi iṣẹ́, báwo wá ṣe kí mi? Ẹ káàbọ̀ màámi. Pàtẹ́wọ́ fún rẹ. Tí n bá dé tàbí tó bá rí pé nǹkan ṣe mí, báwo ni wàá sọ? Báwo ni màámi? Kí wá ni màá sọ? Tí bá ní báwo ni Dèjì, kí ni wàá sọ? I'm fine. Báwo wá ṣe sọ Yorùbá? Mo ti fine. Báwo ni Dèjì, kí ni wàá sọ? Mo ti fine. No. Mo ti kọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Adúpẹ́.
pàtẹ́wọ́ fún rẹ. Tí n bá ní Dèjì báwo ni Adúpẹ́. tàbí kó sọ pé dáadáa ni. Dáadáa ni. So tí n bá ní Dèjì báwo ni kí ni wàá sọ? Dáadáa ni. Àdúpẹ́. Èyí ńkọ́? Ó dìgbà. Ìgbà wo wàá sọ ó dìgbà sí mi? When you're going off for like vacation for a long time. Pàtẹ́wọ́ fún rẹ.